wa lèyí kò ṣeé fọwọ́ bò mọ́. bàbá rẹ̀ nítorí dá sí tó rọjọ́ tàbí bàbá bárú wọn dúpẹ́ kò léèwọ̀. ó ti yá Adébímpé Gold ti sọ̀rọ̀ sókè ó fẹnu ọpẹ́ dúpẹ́ fọ́bọ̀ ọlọ́pẹ́ tọpẹ́ tọ́ sí tó tún jẹ́ kó rọ́jọ́ òní. ọlọ́jọ́ bí òní o Àníkẹ́ Adé ọlọ́pọ̀ ẹwà ìwọ ti ṣe iná kórí ó dá ọ sí kó o sì tún ṣe mí. ó pọ̀ lọ́jọ́ mo ti rẹwà mi ò rírú ẹwà èyí rí. adániwáyé parí iṣẹ́ tán ló farabalẹ̀ fún Àníkẹ́ Adé yìí lẹ́wà. àti dúpẹ́ ọjọ́ ti pẹ́ o ìgbà tí kò. àyájọ́ ọjọ́ tá a bá Adébímpé Gold ló pé ìní gbogbo èèyàn ṣe ń bá a yọ̀. ó ti yá èrò yàwó ẹ wá wọ ọlọ́pọ̀ ẹwà tí mo rí. ọlọ́jọ́ bí òní ńlá bẹyín kéké táwọn yọ apọ́n bẹ́pọ̀ rẹ àbẹ́ òrẹ́rìn ẹnu rẹ̀ músẹ́. ọlọ́jọ́ bí òní mò ń kì í. ǹlẹ́ ọlọ́jọ́ bí òní ìwọ là ń kí. The epitome of beauty, shining like star. Your beauty is incomparable. Happy birthday to you. Adébímpé Gold, ìwọ máa dá kọjọkọjọ torí every 5th of November is your day. Tọdún 2020 ló pé ìní gbogbo ìlú ṣe máa yọ̀. Ọlọ́jọ́ bí òní aláṣẹ Àníkẹ́ aláṣọ òkèrè ọmọ wọn nílùú Ìṣẹ́yìn gbéṣẹ́ aṣọ òkè lárugẹ globally. ó ti yá ẹjẹ́ bọ́lọ́jọ́ bí òní dúpẹ́. CEO Àníkẹ́ aláṣọ òkè ló pọ́dún tuntun ẹ jẹ́ kájọ bọ́lọ́jọ́ bí òní yọ̀. ọlọ́jọ́ bí òní ó ti yá tẹ́wọ́ àdúrà kó máa ṣàmì ire lójú owó rí òní mòṣì. inú akọ́kídẹ́kọ̀ kì í bàjẹ́ gbogbo ìgbà ní kínú ẹ̀ ó máa dùn. ó ti yá o ọlọ́jọ́ bí òní jẹ́ mọ́ délé bàbá tó bí ẹ lọ́mọ. ìwọ nìṣẹ́yìn orò ọmọ ẹbẹ̀ dímọ̀kọ́. ẹ̀yin lọ́mọ yán tógun lóró ń jẹ. ọkà tógun lóró ń jẹ nílé bàbá tó bí yín lọ́mọ. ẹ̀yin lọ́mọ odò àgbà tó lálẹ́ Ìṣẹ́yìn yá. ẹ̀yin lọ́mọ orò ń pagi orò ń pọ̀pẹ̀. ìran bàbá yín lọ́mọ orò ń pa gbàgùdá. ẹ̀yin lọ́mọ sẹ́tí mumi tó dára. ẹ̀yin lọ́mọ àdàbà nímọ̀dé. ọmọ Ìṣẹ́yìn nímọ̀lé. ọmọ ọjọ́ làmọ̀sán ọmọ àdàbà mọ́jì. Ìṣẹ́yìn mọ́lé ògidì mo gbà. ẹ̀yin lọ́mọ orò mi ò gbági orò mi ò gbọ̀pẹ̀. ẹ̀yin lọ́mọ orò tí gbàgbàgùdá. ẹ̀yin lọ́mọ ìlú ẹ̀yẹ kìkì ẹ̀gàn kìkì àpọ́nlé níbi tójú ti ń rohun bújẹnu lọ. Ìṣẹ́yìn orò ẹ̀yin lọ́mọ bèrè kó tó wọ̀ ọ́ níbi tẹ́wé pákí ti ń járì kẹ́ tí pòǹpòrò ń jẹ́ ẹbẹ̀lẹ̀ wò tí igi oko ti ń jẹ́ olúmọ̀ràn tábàdò òjò ń jẹ́ ti kábọ̀dé. ìran bàbá yìí lọ́mọ orò mi gé orò mi yọ̀ orò mi kú yùmùyùmù nílé bàbá tó bí yín lọ́mọ. jẹ́ kékeré Ìṣẹ́yìn òwú níká àgbà Ìṣẹ́yìn aṣọ níhun nílé bàbá tó bí yín lọ́mọ. ẹ̀yin lọ́mọ Ìṣẹ́yìn orò ọlọ́jọ́ bí òní o Adébímpé Gold tó bá wá ń gbá kí